Danola. Danola. Kí ló ń ṣe? Mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ níjà rẹ̀. Oh serious, so tí o ti rò pé mo fẹ́ prank ẹ àbí. Èèyàn gbọ́dọ̀ máa wẹ̀ gbẹ̀gbẹ́ sí kéèyàn tó bá yín sọ̀rọ̀. Anyway, mo ti fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni seriously. Ìwọ náà rí gbogbo nǹkan tá à ń pass through lẹ́nu ọjọ́ mẹ́ta ìwé tó kò rọrùn. So mo ń wò pé kí n jáde sọ̀rọ̀ ara mi. Kò yé mi. Jáde sọ̀rọ̀ ara ní báwo kò yé mi. Bí kí n ṣáájú àjọ ajé. O ṣàmọ̀ tó máa ń sọ pé kéèyàn jáde pé èèyàn ṣáájú ajé. Àjọ ajé. Ẹ dúró náà o. Ṣé kò ṣe èyí tí bàbá kan sọ fún yín ní ìgbà tá a lọ pàfọ́ọ̀mù níbì kan báyìí? Bàbá yẹn náà mo fẹ́ wá lọ jàre. Ọlọ́run ò ní jẹ́, Jésù Kristi ò ní jẹ́. Ẹ fẹ́ sógun owó. Stop it, Ọlọ́run ò ní jẹ́. Stop it, ló ń ṣe ìmọ àti ẹnìkan náà lájọ sọ̀rọ̀ kan níbo yẹn. Jésù Kristi ò ní jẹ́, Ọlọ́run má jẹ́. Sáà ní sùúrù ó dáa ọ̀hún sọ pé Jésù Kristi ò ní jẹ́ pé kí ní kan tó yẹ. Ṣé kò wọ́ kí wọ́n náà máa wọṣọ, kò wọ́ kí káti ní mọ́tò? Ó wù mí bọ̀ ẹ jẹ́ ká dúró de àkókò tiwa. Kódà kó ṣe gàrí lájọ́ mu nínú ilé ká má fi nǹkan kan mú gan ẹ jẹ́ ká dúró de àkókò tiwa. Kí ló ń ṣe ẹjá dúró de àkókò ìgbà wo la fẹ́ fi dúró de àkókò? Ọlọ́run ò ní jẹ́. Ṣé mo sọ fún ẹ pé oògùn owó mo fẹ́ ṣe mo kàn fẹ́ ṣáájú òní mi tí mo rú nǹkan tí bàbá rẹ fún mi nísìnyí tí o kàn ń sọ pé kò sóògùn owó àwọn tó ń sóògùn owó gan nísìn tán lo èèyàn ibì kan náà làwọn náà ti bẹ̀rẹ̀. Mo ní sùúrù. Ẹ̀yin dẹ̀dẹ̀ wọ́n sọ wípé èso gé fún yàn ní nǹkan ọ̀fẹ́. Òótọ́ èso ń fi bẹ̀ẹ́ bí tẹ́lẹ̀ ṣé èèyàn ni mo sọ pé mo fẹ́ lọ lò ní èèyàn kan mo sọ pé mo fẹ́ lọ lò náà ábẹ́ ìta pé bá lówó ìsìn èmi àti ẹ náà lájọ ogun mọ̀ gbánu àjọ wọn àti ṣùgbọ́n mo kàn wé pé àbí kí n kọ́kọ́ fi wù ẹ́ náà. Ọlọ́run ò ní jẹ́ ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ Ọlọ́run má jẹ́. Mo ti wá jẹ̀bi tí mo sọ fún ẹ̀sìn. Rárá Ọlọ́run ò ní jẹ́ ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ ẹ ká kò dáa. Kò dáa kí n má ṣáájú owó ìsìn. Ẹ má ṣe kò dáa. Kí n má ṣáájú owó ìsìn kí n má ṣáájú kò dáa. Ọlọ́run má jẹ́ Ọlọ́run ò jẹ́ Jésù Kristi ò jẹ́. Ó dẹ̀ ń pariwo mọ́ Jésù Kristi ó ń pariwo Jésù Kristi látà tí n bá ṣe ọ̀ níbà mi náà náà. Mi ní bá yín náà mi ní bá yín fọwọ́ kan lórí náà ẹ̀yin nìkan ní kẹ́ máa dáná. Jẹun sọ́ọ̀kì mo ti ṣe. Ẹ ti ṣe sẹ́rí bẹ́ẹ̀ ṣe wà yìí kí rárá mọ̀ ṣe fún yín ni kí rárá mọ̀ súnmọ́ yín lẹ́sìn wà yìí. Mo ṣàwàdà ní o kámẹ́rà lẹ̀lẹ̀. Ṣé wàá rò bóyá màá sọ̀pọ̀tì yín pẹ̀lú rẹ̀ ni? Oge gogo.